Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá nation ní ọ̀nà àbáyọ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Yorùbá nation ló lè ṣe. Ó ti wá dójú ẹ̀ báyìí. Gbogbo ariwo tá à ń pa wípé àwa ò fẹ́ wọn Nàìjíríà mọ́ nítorí wípé ẹ̀tànjẹ ló kúnnú ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ariwo tá à ń pa ẹ fi olóyè Sunday Igboho lẹ̀, ẹ jẹ́ kó olóyè Sunday Igboho padà wálé. Ó ti wá dójú ẹ̀ báyìí. Gbogbo àwọn tí wọ́n tán jàdú wọn Nàìjíríà ṣe rí nǹkan tí wọ́n Nàìjíríà ti wá ṣe fún àwọn ará bí yìí o. Àwọn wo là ń sọ̀rọ̀ ń pa wọn? Àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ni o, wọ́n ti sunkún bọ́ta. Wọ́n ti pariwo síta pé Ìyàyípò, pé ìyà ń jẹ àwọn nítorí wípé gbogbo ẹ̀tọ́ tó yẹ kí ìjọba fún àwọn, ìjọba ò máa fún wọn kẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ kí ìjọba kó fún wọn, pàápàá jùlọ àwọn retired pensioners, gbogbo wọn ni wọ́n ti jáde báyìí, wọ́n ti kígbe síta wípé ebi ń pa àwọn, ìyà ń jẹ àwọn. Kí ló dé? Ẹ̀yin náà ẹ máa wò ó, kí èèyàn ṣiṣẹ́ fún odidi 35 years, kó ṣiṣẹ́ fún ìjọba fún 35 years, lẹ́yìn tó wá rìtáyà, lẹ́yìn tó ṣiṣẹ́ fún ìjọba fún 35 years kó wá rìtáyà, kó jẹ́ pé pension tí wọ́n fún wọn kò ju 20,000 lọ. Àwọn kan gan pàápàá gan 12,000 14,000 náà fún wọn lóṣooṣù. Kí ni owó yẹn kí ló fẹ́ rà? Kí ni owó yẹn lè ṣe lára wọn? Ṣé ẹ rí àwọn ìjọba tí àwọn kan ń pariwo pé wọ́n Nàìjíríà àwọn ló máa pay wa? Kí lówó yẹn fẹ́ rà nínú ìjọba tá wà yìí, nínú life tí gbogbo wa ń live yìí? Ìdí rẹ̀ tí gbogbo àwọn ọlọ́pàá, àwọn náà àwòrán wọn lẹ̀ ń wò yìí, tí gbogbo wọn jáde, àwọn retired police officers. Àwọn èèyàn kan tiẹ̀ jáde pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹgbẹ́ àwọn torí ebi òun tó náà ṣe kú dànù. Ebi, àìróúnjẹjẹ, àìrówó ra oúnjẹ, ebi òun ló pa ọ̀pọ̀lọpọ̀. Nínú ìlú táwọn kan yìí ń pariwo pé wọ́n Nàìjíríà òun ló lè ṣe. Àwa tá à ń pariwo wípé àkókò tó yẹ kí gbogbo wa ká kúrò nínú wọn Nàìjíríà òun la wà yìí. Àkókò tó yẹ kí gbogbo wa pariwo síta, má jẹ́ kí anybody tàn yín. Àwọn olóṣèlú iṣẹ́ wọn nìyẹn. Tí ó bá ti di time pé election fẹ́ dé, wọ́n máa promise oríṣiríṣi. Irọ́ ló pọ̀ jù nínú wọn. This is the time tí gbogbo ọmọ Nàìjíríà nílé lóko, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, apart from pé ebi tiẹ̀ ń pa àwọn èèyàn, wọ́n tún ń pa àwọn èèyàn mọ́, ìyẹn tiẹ̀ ló wá burú jù. Ṣùgbọ́n lọ́wọ́ yìí àwọn ọlọ́pàá, in fact àwọn retired police officers wọ́n ti jáde o, wípé Ìyàyípò, pé kí gbogbo ọmọ Nàìjíríà kó ràn wọ́n lọ́wọ́. Lọ́wọ́ bí gbogbo ẹ ṣe ń lọ, in fact ó ti fi hàn wípé kò sí ìjọba kankan tó ready fún anybody. Tapo tí wọ́n nìkan ni wọ́n ń dù. You can imagine kéèyàn serve ìjọba fún 35 years, at the end of the day kẹwàá máa fún wọn ní 10,000 22,000 14,000 lóṣù, 18,000. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń fún ní owó tó pọ̀ jù bíi 22,000, àwọn bíi assistant superintendent of police, àwọn tó tẹ̀ ní ránkì tó jẹ́ pé wọ́n jáde dáadáa, tó jẹ́ pé ọ̀gá ni wọ́n tí wọ́n fi rìtáyà wọn, àwọn àbí àwọn ló ń gba bíi 22,000 gẹ́gẹ́ bí ìròyìn tó ń dé bọ́ wa lọ́wọ́ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, àní kí olúkálùkù wa ká jáde tán fún ọ̀rọ̀ ara wa kó tó pẹ́ jù. Lọ́wọ́ yìí ó dá wa lójú pé gbogbo àwọn tí wọ́n ń jáde yìí, àwọn náà ti ń rí i pé wọ́n Nàìjíríà kò ń ṣe nǹkan tó yẹ kí wọ́n gbọ́kànlé, nítorí pé ìkà ló pọ̀ nínú wọn. Èèyàn mélòó nínú wọn ló jẹ́ pé tán wà nípò tán sanwó yìí, tó yẹ pé àwọn gan tí tán bá finish tán rìtáyà wọn, inú wọn máa dùn. Mélòó nínú yín nínú wọn máa dùn wípé òkè owó báyìí kán wá fún yín, kọ́kàn yín dẹ̀ máa balẹ̀ lé lórí? Ṣùgbọ́n wọn ò ní rò tí àwọn èèyàn mọ́ tiwọn nìkan ni wọ́n ń rò. Irú ìlú tí a bára wa rèé, tá fi ń pariwo wípé pé ó máa da kí olúkálùkù wa ká find ìwé ara wa ni o. Nítorí pé ẹni tó bá jẹ́ pé ó lè dájú àwọn èèyàn lórí oúnjẹ lásán
kí wá ni kò ní lè ṣe nínú kan pa àwọn èèyàn dànù. Ìdí rèé tẹ́ fi ń rí gbogbo àwọn Fúlàní tó ń ṣe tó ń pa àwọn èèyàn kiri tí wọ́n sọ anything. Àwọn náà dẹ̀ ti rí wípé bí gbogbo ẹ ṣe ń lọ a lè continue báyìí. Ìdí tá a fi ń pariwo nìyẹn o wípé ó máa da kí olúkálùkù wa ká pín at least oníkálùkù wa tí orílẹ̀-èdè Yorùbá tá a bá gba orílẹ̀-èdè Yorùbá oríṣiríṣi nǹkan á ṣẹnu re àbí ọmọ Yorùbá kan ò lè wá kó wá sẹ́ẹ̀fù ilẹ̀ Yorùbá kó wá finish ká ní pé àní fún lówó tó máa tó láti bọ́ àwọn fámìlì wọn Nàìjíríà nìkan ní irú nǹkan bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀ oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lórí ìròyìn yìí. Àwọn Sahara reporter àwọn ni wọ́n gbé jáde gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ. Àwọn ọlọ́pàá wọ́n ti sunkún jáde àfi kí Elédùmarè máa gbà wá. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ìròyìn náà wọ́n ní we risked our lives now we starve. Retired Nigerian policemen protest 10,000 to 22,000 naira monthly pensions after 35 years of service. Ṣẹ́yìn náà ń gbọ́ after 35 years. Now, according to the retirees, many of whom held senior positions, their monthly pensions range from a paltry 10,000 naira to 22,000 naira, barely enough to sustain basic living expenses in today's economy. Báwo ló ṣe fẹ́ tó wọn? Kò lè tó náà, kò lè tó. Èló ni 10,000 tó jẹ́ pé tó bá mú dání báyìí within bí 5 minutes to 10 minutes ó ti tán. Kí ni èèyàn á fẹ́ fi 10,000 àbí 22,000 ṣe ní àárín oṣù? Ó mà ṣe o. Hi. A group of retired officers from the Nigerian police force has raised serious concern about the meagre pensions they are receiving despite serving the country for over 3 decades. The ex-officers who gathered in protest on Monday morning revealed the distressing realities of life after retirement in a live broadcast monitored by Sahara reporters via BBC News Pidgin on Facebook page. According to the retirees, many of whom held senior positions, their monthly pensions range from a paltry 10,000 naira to 22,000 naira, barely enough to sustain basic living expenses in today's economy. According to their statement, I quote, "I am receiving 20,000 naira as pension after serving for 35 years. I have the receipt," one visibly frustrated officer said, holding up his pension slip as proof. Another retired officer stated, "For me, I am receiving 22,000 naira and then I was an ASP, Assistant Superintendent of Police, before I retired." The testimonies continued with heartbreaking consistency. Another one says, "I am receiving 18,000 naira. I retired in 2010 and this has been what I have been receiving," another officer lamented. ASP Joshua Abdul, one of the more vocal protesters, revealed the dire condition many of his fellow retirees face in Bauchi State. He says, "My name is ASP Joshua Abdul. I am from Bauchi State. For 9 months, they never paid me my pension. Many of our colleagues in Bauchi have died because of a lack of money. They were paying them 10,000 naira, 12,000 naira, and me, as a retired ASP, I am receiving 14,000 naira," he said. Perhaps most disturbing was the case of a recently retired officer who said he was shocked at the size of his gratuity after 35 years of service. According to his statement, it says, and I quote, "I retired from the Nigerian police 3 months ago and then I was called to come and sign a consent form for collection of my gratuity, just for me to go there and realize my gratuity was just 3.6 million naira," he said. "And then I have served this country for years.
This is disheartening when you hear our colleagues from sister agencies going home with something more tangible. The protesting retirees expressed frustration that despite putting their lives on the line for the country, they have been left to languish in poverty. In contrast, others in similar uniformed service enjoy relatively better post-retirement benefits. Well, meanwhile, Sahara reporters had reported how human rights activist Omoyele Sowore and then others led a protest in Abuja on Monday calling for better salaries for serving police officers and then improved pensions benefits for retired officers. The demonstration, which drew the participation of several activists and then retired police personnel, highlighted the poor welfare conditions of security agents in Nigeria. Protesters displayed placards with inscriptions such as #PoliceProtest, decent salaries now, end police slavery now, pension for retired officers, and dignity for those in uniform. Alright, and then exactly what it is, ẹ̀yin wa òun náà ni ẹ ti gbọ́ yẹn lórí eléyìí. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Àwa tá ń pariwo pé Yorùbá nation ni ọ̀nà àbáyọ, àti rí wọn tán. A mọ̀ wípé àwọn ará bí ìkà ló wà nínú wọn, àti wípé tara wọn nìkan ni wọ́n ń jà fún. Bẹ́ẹ̀ ni tí orílẹ̀-èdè Yorùbá bá dá dúró, tí gbogbo wa bá pín, ó dá wa lójú wípé àwa ẹ̀yà ara wa àní máa ṣerú nǹkan burúkú báyìí fúnra wa. Ìdí rèé tí a fi gbọ́dọ̀ jọ jáde pọ̀, kí gbogbo wa ká pariwo síta, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àfi kí Elédùmarè máa gbà wá ni. Èwo ni pé kí ebi máa pa àwọn èèyàn, káwọn èèyàn máa kú nítorí pé kò sóúnjẹ, nítorí pé àwọn ìjọba wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n dẹ̀ fún wọn ní owó tó jẹ́ pé kò ní tó wọn láti jẹun. Irú kí leléyìí? Yorùbá nation òun ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni àníri jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámà bọ̀ láàní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.